ẹ káàbọ̀ sí orí ètò yìí, ètò tí a gbogbo àgbáyé tó ń yọrí sí ètò olùdásílẹ̀ Fuji. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ààrẹ Dr. Sikiru Ayíǹde Ọlámbíwọn nínú Agbájẹlọlá Bàrúsátì, bàbá olóyè tó pọ̀ rẹpẹtẹ tó fi dórí MFR. A dúpẹ́ gidigidi gan. Ẹ kú àdúró tì wá, ẹ kú gbogbo bí ẹ ṣe ní ìfẹ́ ọmọ Agbájẹlọlá káàkiri gbogbo àgbáláyé. A dúpẹ́ gidigidi gan ni, a mọ̀ ní oore. À ń dúpẹ́ lọ́wọ́ yín on behalf of ààrẹ Dr. Sikiru Ayíǹde Ọlámbíwọn nínú Agbájẹlọlá Balógun Bàrúsátì MFR. A dúpẹ́ gidigidi gan ni o. Ọlọ́run ọba ó máa jẹ́ kí wọ́n máa rántí àwa náà sí dáadáa. Gbogbo nǹkan tí a bá gbé dání nípa bàbá yìí táwa náà bá sí ń bẹ̀ mọ́, wọ́n á fi lè máa ṣe ìrántí wa káàkiri gbogbo àgbáláyé. A dúpẹ́ adẹ̀kú oore ọ̀tún tí ó tún wọlé tọ agbolé olùdásílẹ̀ Fuji, ẹni tí ó dá Fuji ẹ̀ sílẹ̀. Torí ẹ̀ la fi máa ń sọ pé gbogbo nǹkan tí a bá ṣe ní èní yìí, tó bá rò páwọn èèyàn ò rí ẹ, ìwọ ṣáà máa ṣe lọ. Gbogbo nǹkan tó bá mọ̀ láti máa ṣe lọ. Má jẹ́ kí owó àwájú owó kó gba tálẹ̀ǹtì ẹ. Bẹ́ẹ̀ ni nǹkan tó bá ti ní í ṣe pẹ̀lú owó, o lè ní àwọn hidden talent kan tó yẹ pé bọ̀ téèyàn bá ti nífẹ̀ẹ́ owó jù. Tó bá jẹ́ pé ọmọ Agbájẹlọlá ó ṣe gbogbo kinní yìí torí pé ẹwó, nǹkan tó dẹ̀ máa ń distract ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wa, kò kí ń ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọn ò ní talent kọjá àyè. Ṣùgbọ́n ìmídélì tán bá ti bẹ̀rẹ̀, tán bá ti rí ẹni tó ń kówó bọ̀, wọ́n ti gbàgbé orin tí wọ́n fẹ́ kọ, owó yẹn ni wọ́n á ranjú mọ́. Ara àwọn quality tí kò sí ní ara Ayíǹde Ògún, ọmọ Báṣọrun àgbàlagbà oyè, tó fi jẹ́ pé ó tẹpá mọ́ṣẹ́ ìwọ̀nso dedicated to nǹkan tí Ọlọ́run ọba tó mu wá sí ilé ayé tó mu wá ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa náà ta wà yìí, a bá lúzà, a bá ṣepọ̀. Orúkọ tó jẹ́ wípé ó jáwó, orúkọ tó jẹ́ pé káàkiri gbogbo àgbáláyé gbogbo àwọn èèyàn ń sọ ní dáadáa, òun la bá tó pọ̀. A dúpẹ́ ìyẹn gan lásán, ó tó ọpẹ́ ní ọ̀tọ̀. A sì ń bọ̀ wá sí orí ẹ̀ nípa oore ìdùnnú, oore ọ̀tún tí Ọlọ́run ọba tó tún ṣe fún Agbájẹlọlá ní ẹnu ọ̀sẹ̀ tí a wà yìí. A dúpẹ́. Bọ̀ gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ kí a kọ́kọ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti wà ní ojú fọ́nrán. Wọ́n nítorí yìnyínní kẹ́ni lè ṣe míì, ẹ jẹ́ ká kí yín. Aláàjì Wálé Akórédé Òkúnnù, ẹ káàbọ̀ sí orí ètò olùdásílẹ̀ Fuji, ẹ ṣe gan ni. Lára àwọn tó jẹ́ pé èèyàn kan gbòógì nínú eré tíátà ni bàbá yìí wà, kò dẹ̀ fi ìgbà kankan kó iyan ààrẹ Dr. Sikiru Ayíǹde Barista kéré. Anytime tí a bá ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ barista, wọ́n máa even eléyìí gan. Ìjọ Thursday tí ó lọ, òun la rò pé wọ́n máa ṣe. Wọ́n ní láti sọ pé location ni àwọn máa wà, àwọn dẹ̀ máa fi location lẹ̀ torí nǹkan tí a fẹ́ ṣe yìí àwọn gbọ́dọ̀. But unfortunately, a lè ṣe mọ́ ní last Thursday. Òun ló fà á tí ẹ̀ ṣe rí bàbá yìí ní ibẹ̀. Aláàjì Wálé Akórédé Òkúnnù, ẹ ṣe gidi gan ni. Ẹ kú ìfẹ́ ọmọ Agbájẹlọlá ní gbogbo ìgbà. Wọ́n máa rántí ẹ̀yin náà sí dáadáa nínú iṣẹ́ yín. Wọ́n máa rántí yín lójú ayé yín bá tiẹ̀ ṣe ń rántí yín, torí Òkúnnù ò ṣe fi ọwọ́ rọ́ sẹ́yìn when it comes to eré tíátà. Wọ́n á rántí yín ní dáadáa tẹ́ẹ̀bá tún sí bẹ̀bọ̀n. Lágbára Ọlọ́run, iṣẹ́ ọwọ́ yóò ní parẹ́, wọ́n tún máa fi ṣèrántí yín. Torí nígbà tá a ṣe ayẹyẹ fún barista náà ní Amẹ́ríkà, bàbá yìí wà ní ara àwọn tí ó wà ń bẹ̀, tí wọ́n kúrò ní state tí wọ́n wà, tí àwọn dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé wa dé state láti fẹ́ ṣe ẹ̀yẹ fún Agbájẹlọlá. Ìyẹn ni bàbá wa Òkúnnù Wálé Akórédé Òkúnnù, ẹ káàbọ̀. Alọ́lá Adnor, ẹ káàbọ̀ from United States of America. Ẹ ṣe gidi gan ni, ẹ kú ìfẹ́ Agbájẹlọlá gbogbo ìgbà. Aláàjì OGM Ayọ́tòkun Ganiyu, welcome, akíyín gidi gan ni o. Fẹ́mi Ọ̀ṣídélé, akíyín, ẹ káàbọ̀ sí orí ètò olùdásílẹ̀ Fuji. Ọláwọlé Olúwatóyìn Múdàṣírù, welcome. Ẹ máa bá wa ṣí àkẹrẹ, máa kíríkì love and light. Ẹ má jẹ́ kí wọ́n tún rí wa flag down. Ẹ máa bá wa kíríkì love and light kẹrẹ, máa ṣí à, ẹ ṣe gidi gan ni. Ọláwálé Bobọ́lájí Ọlábísí, ẹ káàbọ̀. OGM Fẹ́mi Ọ̀ṣídélé, ẹ káàbọ̀ from London, North London. Ẹ káàbọ̀ sà sí orí ètò yín, ètò olùdásílẹ̀ Fuji. Ẹ ṣeun gidigidi gan ni. Lára àwọn tó ń fi ìfẹ́ bá ètò yìí lò, o ni bàbá yìí wà. OGM Fẹ́mi Ọ̀ṣídélé, welcome sà, ẹ káàbọ̀. Ẹ kú ìfẹ́ ọmọ Agbájẹlọlá. Olúbàdàn Asia from India, namaste. Welcome.
ololufe wa to ji call oun na ni eni yi lati India e kaabo si ori eto oluda sile Fuji Kunle Oloyede welcome welcome Ambali Idowu Bakare Akinyi Abdulaziz Tobola from Dubai welcome my dear brother gbogbo yin patapata laki Olalere David Akinyi Gidigoni o Alaji Ayotokun welcome once again from Maryland United States of America e kaabo ìyẹn ló jẹ́ second home ààrẹ dr sikiru ayinde ọlámbí wọn nínú agbájẹlọlá balógun barusati aki gbogbo yìí alájà àmúiná tadẹrẹmí ẹ káàbọ sí orí ètò olùdásílẹ fuji ẹ káàbọ mà ẹ ṣe gidi gan ni ẹ kú ìfẹ ọmọ agbájẹlọlá akiyin gan ni o alájì wálé akọrẹdẹ òkúnnù àwọn náà sọ wọn ni this track was composed at the studio alájà àgbà did not prepare for this track before he entered the studio bẹ́ẹ̀ ni inú mi ti ẹ̀dùn pé ẹ̀yin náà ẹ̀ ń bá wa fi ọkàn bá lọ torí ẹ mọ̀ nípa a lot nípa rẹ dr sikiru ayinde barista bàbá yìí ò compose track yìí nítòótọ́ bí alájì wálé òkúnnù bí wọ́n ṣe sọ agbájẹlọlá ò kí ń compose ẹ bèrè lọ́wọ́ anybody àwa ń sọ fún yín ni authoritatively because a ti wà nínú studio pẹ̀lú bàbá yìí dáadáa orin even tó bá ti sọ pé orin kan lòún fẹ́ kọ nínú mọ́tò tó bá ti ń sọ lọ elégbè onímọ̀ nǹkan tí ọ̀gá wọn fẹ́ kọ onílù onímọ̀ nǹkan tó bá fẹ́ kọ ó lè jẹ́ pé lójú ọ̀nà tí ọmọ agbájẹ lọlá tó fi ń lọ sí studio yẹn láti wò pé nǹkan ìmísí yẹn lè máa sáré wá á gbé tó fẹ́ kọ gan sọnù á dẹ̀ dé studio á dẹ̀ bẹ̀rẹ̀ agbájẹ lọlá ló máa dìtámì orin òun náà ló máa dìtámì ìlù olórin tó ń ṣe irú ẹ̀ èmi ò tí ì rí bẹ́ẹ̀ ni àdèmà máa sọ tábà dẹ̀ rí náà lọ́la náà a máa gbé wá pé a tún ti rí olórin tó tún dàbí ọmọ agbájẹ lọlá ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí ọlọ́run dìdí ìran barista wá ni torí ẹ̀ láti máa ń sọ pé kò ṣe é torí owó barista ló máa náwó lẹ́ máa náwó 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 fún tó tún máa tẹ̀yìn mọ́lẹ̀ pé ó ti tó sẹ́ má náwó owó ẹ̀ tó ti tó ẹ sọ olórin tó bá ń ṣe irú ẹ̀ ẹ mú wá fún wa lórí bí kì í ṣe bá fi ń tàbùkù ẹnì kankan ṣùgbọ́n nǹkan tá a bá rí òun ni àwa ń sọ nǹkan tá a bá rí a ní sọ olórin tẹ́yìn bá mọ̀ kò fa ìjà lọ bẹ́ẹ̀ ni ó lè jẹ́ pé kò hàn sáwa tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé olórin báyìí náà ń ṣe but níbi tí àwa dé dúró yìí pẹ̀lú ijó tí a ti lò ní orílẹ̀-èdè ayé yìí àti ìrí irú olórin tó ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àti ìrí especially now tó yẹ pé gbogbo èèyàn ló nídìí owó ọ̀yá wa máa náwó fún lórí ká máa tẹ̀yìn mọ́lẹ̀ láyé irú ẹ̀ kò ṣẹlẹ̀ yìí bẹ́ẹ̀ ni a mọ àwọn olórin tó yẹ pé tó máa ń lọ sí ìlú òyìnbó náà wọ́n á ti dira ogun bí ẹni pé wọ́n ń lọ ojú ogun ni ìtàn bá ṣe ń mú aláfilá wọ́n á máa lá onífúnpá lórí pé kí ni káwọn èèyàn lè bá a máa náwó fún iná níṣá níṣá but ọmọ agbájẹ lọlá inbuilt ni nǹkan tó ti wà ní inú ẹ òun ni so kò nídìí ìgbà tẹ bá ṣe tó ń sọ pé owó barista ló máa fẹ tó ná 1000 sílẹ̀ ládẹ fèsì ó ní 100 naira ó máa ná tó ná 100 naira yẹn gangan ló nífẹ̀ẹ́ ohun dénúdénú bìkan tó bá ní jù bẹ́ẹ̀ lọ a nà á pa ó ní 1000 tì ṣùgbọ́n ayé tá a wà yìí olórin wo ló máa rẹ tó gbé 1000 bọ̀ táwa fèsì ó ní 100 naira ó ṣọ̀wọ́n tẹ̀bá dẹ̀ tún rírun olórin bẹ́ẹ̀ ẹ tún gbé wá ẹ tún jẹ́ kí àjọsọ ẹ ṣe gidi gan ni ọlálẹ́rẹ̀ david welcome welcome aki gbogbo yín ẹ ṣe gidi gan ni ibrahim olúwaṣẹ́gun salam good evening ọtúnba good to see you again doing great job almighty allah continue to bless you start for life ẹ ṣe gidi gan ni alàgbà ibrahim olúwaṣẹ́gun salam mo kì í gidi gan ẹ̀yin náà ẹ ṣe ẹkú ìfẹ́ alàgbà fatai abbas from united states of america aki yín gidi gan ni o alhaji abdulaziz bẹẹni yẹni bẹẹni bẹẹni ẹ káàbọ ní àti ìlú tó jẹ pé wọn ò ní ẹsẹ kankan ọlọrun sọ pé wọn a máa forí ẹjì wọn ni tó ń ṣe ìlú ìlọrin ẹ káàbọ sí orí ètò olùdá sílẹ fuji akiyin gidigidi gan ni o ẹ ṣe ẹkú ìfẹ salaudeen damilọla welcome welcome adúpẹ lọwọ gbogbo yín pátápátá pátápátá ẹ máa bá wa ṣí àkẹrẹ máa kílíkì love and light ẹ bá ṣe ń wò wá ẹ máa kílíkì love and light ẹ má jẹ kí wọn rí wa flag down ẹ jọ ẹ ṣe gidi gan ni michael ṣọlá ọmọṣàlẹwà kudrat ọlàníyàn akiyin gidi gan ni o abe adeboye welcome once again jẹnilá tolúdìran gbogbo yín pátápátá òun ni akiyin gidigidi gan ṣẹṣan ganiyu
Mami Alaja Mojina Salaudin Adewale from United States of America. Lara won olulufe are Dr. Sikiru Ayide Barista at olulufe oludasile Fuji ni iya iwa ko si nkan ta le fe se ni ori omo agbaje lola won ma so wi pe ti Olorun Oba tawon afi dagba tawon na afi lo si bi tagbaje lola lo awon a ma make sure gbogbo nkan to lo fun awon o la won fi support eto yi o la won de fi kin omo agbaje lola leyin e se gidi goni Alaja Mojina Salaudin Adewale e se gidi goni o Olorun agba ni ibada agba ni lada fun gbogbo wa e se goni Tokunbo Oluwa Yomi Joseph Alagba Tokunbo Oluwa Yomi Joseph welcome sir e kabo si ori eto yin eto oludasile Fuji omo Salewa Kudrat Olaniyan aki eyi na e se gidi goni o e se aki gbogbo yin our own ambassador from northern part of Nigeria Alhaji Saliu Mahmood, welcome sir to your favorite program Oludasile Fuji. We thank you so much. Thank you. Amid Olatuji Adesina Oyolomo Akan o. E kaabo. E se gidi goni aki gbogbo yin omo agbaje lola na n dupe lowo yin e se goni o. Thanks so much. Our own admin Mustafa Fodilat Oreoluwa, welcome my dear sister. Welcome to Oludasile Fuji program. Oyelaki Waliu aki gbogbo yin patapata e se gidi goni e se ope otan. Fatai Salahu Ekabo Ifekoya Abayomi aki gbogbo yin gidi goni o e se goni. Wale Odushote, welcome welcome e se gidi goni. Beni Alhaji Wale Okunu Akorede Okunu woni he finally signed out before he left. No musician in Nigeria has done this. Kosini ema wo pe album ta play yen lo are Dr. Sikiru Ayide Barista won ti dupe sile won ti dupe 100 years sile won ti dupe 1000 years sile kosini nkan ta le ma se nipa baba yi o ti du ope sile fun yin o na ni won se pe ni gratitude o na ni album yi that is the last album ti are Dr. Sikiru Ayide Barista ti won se ki Olorun Oba ko to pe won lodo to de je pe emi gan ti mo ra wa nwaju yin ajo wa ni studio ni I witnessed when he was waxing this album baba de ti mo tori won di so fun emi na ni pe Tokunbo this might be my last album nigba ta wa o ti e fura are Dr. Sikiru Ayide Barista o ni eye elege eye onilu mi o fe alujo ninu track yi mo fe fi dupe fun gbogbo awon ti ko duro ti mi lati ibere aye mi ni be ni baba de lo o fi se ope ko si e ti o dupe fun be niyan ni pe omo agbaje lola o mo nkan ti o nse o ti dupe sile fun wa gege bi baba wa wale akorede okunu na de se so ko si olori ohun ti Olorun Oba to fun ni ore ofe abi anfani lati se gbogbo orun nkan bayi Olorun kan sa are Dr. Sikiru Ayide Barista Olorun salesa ori baba yi lo fi le se gbogbo nkan ti o se e se gidi gan ni we are Oyelaki Waliu e se gidi gan Fatai Salahu Mami Gbayi Lola Akimo Toyegoke e se gan ni e kaabo si ori eto oludasile Fuji Oyebami Jimo Shoot welcome e se gidi gan ni gbogbo yin patapata laki Alhaji Akemi Ajumobi Okan Taanu ẹni orí bá rán sí ni ló ń ṣe ni lóore ẹ káàbọ̀ sórí ètò yìí mami welcome aki yi gidi gan ni o Musa Muritala ẹ káàbọ̀ Adu Ọlá Adesuyi ẹ káàbọ̀ gbogbo yín pátápátá la kí Ayinde Gbọ́lá welcome Káyọ̀dé Kòsọ́kọ́ aki gbogbo yín ẹ ṣe gidi gan ni aki Otua Olonwo welcome my dear brother e kaabo Omolara Medina Rasak akiyin apena Adega Akitude welcome e ki gbogbo yin patapata Kasim Adebayo Fatai Salahu welcome once again Olaluwa Olamide Bob e se gidi gan ni o e se gidi gan e kaabo si ori eto Rahim Olamide gbogbo yin pata Said Abolaji Ikorodu from Ghana welcome welcome Ayo Adeshakiru Idris Aziz Olatuji Alhaji Tajudeen Oladini gbogbo yin patapata ohun ni aki e kaabo si ori eto oludasile Fuji Idris Aziz Olatunde welcome my dear brother
Olaluwa Olabide Bob gbogbo yin patapata la ki Babatunde Ibrahim e se gidi kan ni o gbogbo yin la ki o Akin Lasisi welcome welcome Alagba Ola Ascot welcome sir eku ife omo agbaje lola gbogbo igba Abioye Odeyemi welcome e se gidi kan ni Fatai Salau Badia Rotimi e se gidi kan ni o e se from London Aki gbogbo yin patapata Laki olori ebi eka bosa si ori eto olùdásílẹ̀ Fuji Olaluwa Olabide Bob welcome once again gbogbo yin patapata laki Akim Adebowale Rafiu Salami Babidele e se gidi gan Abioye Odeyemi welcome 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 Kenny Olari aki gbogbo yin patapata e se gidi gan ni o igba yi lola Akimot e se gidi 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 gan ni o Abdulaziz Olatunji eka bo si ori eto olùdásílẹ̀ Fuji gbogbo yin patapata oni aki gẹgẹ bi e se mo loni a ma se album ti and treat lo ni last week military o na ni a ma fi bere be ni military o na ni a ma bere gbogbo ibere ti e ti ma mu number ni eni yi military album oni e ma ti ba wa mu number ni eni e se gidi gan aki gbogbo yin bo ko to di pe atesiwaju e je ka dupe won ni yin ni ki e di le se mi be ni adupe gidi gidi gan ibi ti a ti n babo adupe ibi ti abade adedupe ibi ti a tun ba lo lori omo agbaje lola sugbon ti a ba so wi pe awon ti o ba wa se o ye ki a dupe ni owo won gidi gidi gan nibi ti a ti n babo o ye ki a dupe lowo gbogbo awon ti won wo wipe omo agbaje lola o deserve truly o deserve nkan ti won se fun ni Oyo State but ko to di wipe atesiwaju e ma ti pe wa ejo to ba ti to asiko ti e ma pe wa a ma je ki e mo ase but lakoko gbogbo achievement patapata ti olùdásílẹ̀ Fuji ti ale eba ni lori pe won fe immortalize are Dr. Sikiru Ayide Olambi won ninu agbaje lola Balogun Barusati gbogbo achievement na a dedicate fun baba wa Alhaji Tajudeen Ashanti Sole tori gbogbo nkan ti baba yi ti won ever live for this is part of his dream this is part of nkan ti won really so to je ko de ma n wu won pe ki won ona are Dr. Sikiru Ayide Barista sugbon igba ti Olorun so pe ki o sele baba wa yi awon na ti wa pelu are Dr. Sikiru Ayide Barista mo de sure pe inu won ma ma dun pe nkan ti a se to de je pa won na won ma n ba mi so ni gbogbo igba o na ni eleyi so achievement ti a ni lori pe won fe recognize are Dr. Sikiru Ayide Barista ni Ibadan lori ise takuntakun to se lọ́ndà olùdásílẹ̀ Fuji adedicated fún baba wa Tajudeen Ashanti Sole kí Ọlọ́run ọba kó túbọ̀ bá kẹ́ baba náà jù bẹ́ẹ̀ lọ ní inú àlùjọ náà ẹ jẹ́ ká ṣe bismillah mẹ́ta kúlẹ̀ aláwọ̀ mẹ́ta kí ó máa bá wa bá baba wa Ashanti Sole àti gbogbo àwọn tó jẹ́ pé wọ́n believe in this cause tí Ọlọ́run sọ pé kí wọ́n wà ní ayé mọ́ ẹjọ́ ẹ jẹ́ ká fúnra wa ní ìṣẹ́jú kan ká fi ṣe bismillah mẹ́ta kúlẹ̀ aláwọ̀ mẹ́ta kí ládà ẹ̀ kó máa bá baba wa Ashanti Sole àti gbogbo àwọn tí a jọ bẹ̀rẹ̀ kínní yìí tó jẹ́ pé Ọlọ́run ti pè wọ́n sí ọ̀dọ̀ kí Ọlọ́run ọba kó bá wa tún ṣe ikú ní ìsinmi fún baba wa Ashanti Sole àti are Dr. Sikiru Ayide Barista pẹ̀lú gbogbo àwọn
to je okuwa patapata. This achievement is dedicated to this man because he fought for it. Beni baba yi wa lara awon to ki awa na ni aya ta fi di soro soro ni emi yi ki Olorun oba ko ba wa se ku tinsimi fun baba wa Ashanti Sole. And I'm so sure we pay, we actually made him proud. Nkan ti won be Olorun fun bi o ti e soju won o wa part of us. He championed this cause. He started it. I believe in his cause. I follow it. He encouraged us where we can do better for our Dr. Sikiru Ayinde Barrister. Okay, fata fata. Okay, ijoba. Okay, one. Bi won gbo ohun e, bi won gbo ohun e. He played his part and he encouraged us. Lati le je pe achieve nkan ti achieve yi ki Olorun oba ko ba wa se ku ni isimi fun won ni ekan si e se gidi gan ni. Now ope wa o tun lo si odo His Excellency Gomina ti ara ilu ti won yonu si lowo lowo ki Olorun oba ko de tun ma fun won ni okun ati agbara lati le se nkan ti o to fun awon ara ilu. Gomina wa His Excellency Governor of Oyo State Beni Governor of Oyo State Alagba Seyi Makinde ki Olorun oba ko je ku won tun le ju mo ibi ti Olorun oba to gbe won si because nkan ta ma so ni eleyin odun mokanla e wa wo eni ti Olorun so wipe kon wa so pe won ma fi won recognize are Dr. Sikiru Ayinde Barrister the Governor of Oyo State ki Olorun oba ki o tubo ma ba wa kun yin ni owo e se gidi kan ni e je ka tuju pe lowo Speaker of Oyo State Odomode Alalubarika Odomode ti Olorun to gbe ogbon agba fun to de fi nse akoso to fi ndari ibi ti Olorun oba ti o gbe si be ni number 3 citizen of Oyo State be ni our own right honorable speaker Adebo Omo Ogundoyin. Thanks so so much adupe lowo won gidi gidi gan pelu ise ti won se to fi je pe awon na ro pe ah to ba je pe gbogbo nkan ti e so nipa eni yi ni won ni o to be oju be lo even gbogbo nkan ta wa go ti e fi oju si be ni won ni o ye ka awon tun le se run nkan bayi fun are Dr. Sikiru Ayinde Barrister. E se gidi gan ni right honorable speaker of Oyo State House of Assembly Adebo, Honorable Adebo Ogundoyin, thanks so much, my dear brother. E se gidi gan ni. Ade dupe lowo tiwa tiwa omo Alalubarika to wo titi pe ipo ti o n de loni yi ti are Dr. Sikiru Ayinde Barrister ti ko ba da sile bawo ni baba o se fe sori re die ta re Dr. Sikiru Ayinde Barrister ti ko ba da fudi sile bawo ni baba o Lọlọrun se fe lo fun ile aye ohun lati ran oni the best school debi pe ohun wa tun je ikan lara awon member of House of Assembly to de wo wi pe lati jo ti a ti so oro yi pe otuba e ma worry se je ki ohun oro lo bayi tele but ko ri pe ti e si loju be ni gbogbo nkan to ba ni se pelu kini toni mo ni eyan ni baba Barrister dowo ko short laye to ba ti e je pe ofin kan nkan kokan to ti e le pass ni house lele yi ko wa wo bi atubokan ti e na se ma ri very humble very humble o ti e tun wa je omo sinu ebi na because iya to bi aburo lo je si mi we thank God a de dupe gidi gidi gan ni pe Alubarika o ran Alubarika lowo ni ko ri mi ko foju pa mi re ri tin ba ti so fun pe this is what I want. This is what even one mama fun si eye pe otuba eyin la won ri to je pe ko ti e wa ba won fun contract ri oro Barrister yi ni sha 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 pe elomi to ba ba won bo se fe gba contract bo se fe se gba bo se fe sawo o lo mama ba kiri tuwon jo ta won ti mo yin bi awon se ma se ti Barrister to won fun ma mortalize e ni e ma ba won so mo ni be ni nkan to ba je eyan logun o ni eyan ma nbere mi o le ti to ri pe te ba fun mi contract ma na owo na tan be ni sugbon nkan ma ni gbagbe ohun leleyi to je wi pe o ma wa titi lai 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 omo ti won o ti bi
omo ti won o ti bi o nbo wa si gbo nipa itan are Dr. Sikiru Ayinde Barrister ko de si bi won de se ma ma pitan baba yi ti won ba nso issue bi o se je ni Ibadan won ba nso ni tun pe kini oruko ti e na be ni Honorable Adebisi Yusuf oruko ya wa nbe oruko olodasile fun je wa nbe oruko fun ma wa nbe so Ọlọ́run ọba tó fún ẹ ní ọgbọ́n àtòyé pé kò lè gbọ́ rọ̀ sí wa lẹ́nu débi pé ìwọ náà dẹ̀ wá rò wípé nǹkan tá a gbé wá nǹkan tó jẹ́ nǹkan àlùbáríkà ni Ọlọ́run ọba ò ní tí ì pa wá fún ẹ báyìí lágbára Ọlọ́run wàá ṣeṣeṣe wàá lọ sí rẹ́ẹ̀pù wàá ṣeṣeṣe wàá lọ sí sínéètì wàá ṣeṣeṣeṣeṣeṣe wàá di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbára Ọlọ́run ọlá aláwọ̀ alákùwátá ìlàbí láìlèrazim lágbára Ọlọ́run yìí tó ṣe yìí ìwọ náà máa rí wípé nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní kó èrè ẹ̀ ó máa máa dàbí májìkì ni bẹ́ẹ̀ ni ìyẹn tó jẹ́ tiwa ọ̀nàrẹ́bù ọ̀làdẹ́ni Adébísí Yusuf ọmọ Táyé Kọ́rẹ́nsì thank so much my dear brother ẹ ṣe gan ni adẹ̀tú dúpẹ́ gidigidi gan bẹ́ẹ̀ ni adúpẹ́ gidigidi gan because àwọn ọ̀nàrẹ́bù méjì wọ́n kó ipa gidigidi lórí bíìlì yìí ìkejì náà dẹ̀ nìyí ó jẹ́ èèyàn tó jẹ́ wípé mi ò gba nǹkan tì lọ́wọ́ ẹ̀ náà rí bẹ́ẹ̀ ni mi ò gba nǹkan tì ní ọwọ́ ẹ̀ rí òun náà ni ọ̀nàrẹ́bù Kazeem Ọláníyan òrè ló pé ọ̀gbẹ́ni yìí gbogbo ijó tèmi àti ẹ̀ ta bá ń sọ̀rọ̀ bóyá jáde lọ síbi fàájì ni bóyá jọ lọ síbi kan ni nǹkan tí mo máa ń tẹ̀ mọ́ létí pé tó o bá tí ì ṣe nǹkan tí mò ń fẹ́ yìí fún mi o ò tí ì ṣe mí lóore má fún mi ní kọ́ńtráàtì má rẹ́kọ́mẹ́ndì mi fún kọ́ńtráàtì but the only thing tí mò ń fẹ́ òun ni wípé barista deserve ẹ̀ bí mo ṣe ń sọ fún ọmọ Táyé Kọ́rẹ́nsì òun náà mò ń sọ fún ọ̀nàrẹ́bù yìí náà ọ̀nàrẹ́bù Kazeem kí Ọlọ́run ọba kó dẹ̀ bá mi kẹ́ àwọn ọ̀nàrẹ́bù méjèèjì yìí ọmọdé ni wọ́n kọ́ lọ́wọ́ bá kó bá wa dá wọn ní àgbà gbogbo nǹkan tí wọ́n bá dáwọ́lé ní inú ìjọba wọ́n ti bẹ̀rẹ̀ kárí àwọn báyìí kí Ọlọ́run kí ó máa jẹ́ kí ó máa gbòòrò kí ó máa jù bẹ́ẹ̀ lọ ni thank so so much mo appreciate yìí gidi gan ni on behalf of olùdásílẹ̀ fuji on behalf of gbogbo àwọn barista fans club all over the world pátápátá gbogbo wa pátápátá àmọ́ ní oore adẹ̀dúpẹ́ fún yìí gidigidi gan pé Ọlọ́run ọba kò ní parí ní kékeré gbogbo ibi tí àwọn aṣíwájú tí wọ́n dé tí wọ́n fi di rẹ́ẹ̀pù tí wọ́n di sínẹ́ẹ̀tì tí wọ́n di gọ́vnà Ọlọ́run ọba ó máa kẹ yín ẹ máa débẹ̀ ẹ máa jù bẹ́ẹ̀ lọ ẹ ṣe gidigidi gan ni adúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni o adẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn legislators tó wà ní house pátápátá adúpẹ́ lọ́wọ́ yín gidi gan torí èmi ò tiẹ̀ rírú ẹ̀ rí ẹ tó bá dé house ní ijọ́ yẹn tó bá jorí ahun tó bá jẹ́ pé olórí yanrìn ni orí àwú torí wọ́n dìídì sọ̀kan pé àwọn ò tí ì rí irú bíìlì tí wọ́n gbé wá sí iwájú àwọn tí gbogbo ọ̀nàrẹ́bù pátápátá tí gbogbo wọn dẹ̀ náwó at the same time pé àwọn ní nǹkan táwọn fẹ́ sọ nípa rẹ̀ Dr. Sikiru Ayinde Barrister ìgbà tó ní pé wọ́n ń sọ tí wọ́n ń lo bí 30 minutes téèyàn kan ń lo 30 minutes tí ò rí sọ mọ́ tó ń mórí nínú orin tí speaker rí wípé ta bá bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo kinní yìí ta bá fún gbogbo yín láyè tẹ bá ń sọ̀rọ̀ báyìí ilẹ̀ aṣú ilẹ̀ amọ̀ òun ló fi sọ pé àwọn tó kù nígbà tó ti pé bí ọ̀nàrẹ́bù bíi méje mẹ́jọ tí wọ́n ti sọ̀rọ̀ ó ní káwọn tó kù sì ní sùúrù pé tó rà sí padà pọ̀ wàá ṣe àṣìjẹyọ òun náà wá ń sọ wípé káwọn ọ̀nàrẹ́bù tó wà ní ọ́ndà ọ̀hún wọ́n tó lè máa sọ a lot of things ó ní generation àwọn ọmọ ẹgbẹ́ máa ń yí great àwọn kan máa ń gbọ́ pé barista barista ó dẹ̀ ó wá sọ kinní kan fún wa ó ní ó dun òun gan ó dẹ̀ jọ òun lójú pé àṣetó láti create awareness fún bàbá yìí ju báyìí lọ pé gbogbo nǹkan tó ń gbọ́ pa barista yìí ó jọ òun lójú pé because òun ò tiẹ̀ ever àwọn kan máa ń wo pé barista pé generation tàwọn ká tún ṣe mọ́ ká create awareness láti make sure pé bàbá yìí òkìkí ẹ̀ tún ju bí ó ṣe wà lọ ká jẹ́ káwọn young generations kó mọ̀ nípa bàbá yìí speaker sọ bẹ́ẹ̀ ń dọ́nà nìkan ń gbà tó di pé gbogbo àwọn ọ̀nàrẹ́bù ogun ni wípé ní ìdí ó lè bí tí wọ́n gbé wá sí house tó jẹ́ pé gbogbo wọn dìde tí wọ́n dẹ̀ support wọ́n sọ wípé nǹkan táwọn fẹ́ ṣe fún barista gan kò tó
ninu nkan to se ngbe si aye awon gbogbo olorebu lori nkan kan wi gbogbo olorebu lo so nipa ori barista nipa to kon le aye won imi so wi pe ohun o ba do ma suta ori barista lo to so na to n fi debi to n de loni imi so pe project to n se ni school ori barista lo fun ni kini to de se come up with gbogbo awon to ku a lot of things on lagbo nijo na teyan ba jori ahun to ba wa nibe nijo na ori e ma wu adupe lo gbogbo awon to wa lati ondo to wa lati ekiti to wa lati ilorin to wa lati a lot of states on lawon eyan ti wa tori pe kini won wa ba wa sajoyo inu awon eyan dun ero po lo jabrata ti won wa kakiri gbogbo ibi ti state wa Nigeria ti won de wa ba wa da si pe won o le fe se nkan bayi fun agbaje lola ki awon ma le wa nibe adupe lowo yin gidi gan e je ka tun adupe lowo eyan pataki tori igba ti journey yi started from igba ta se 72 legend fuare Dr. Sikiru Ayinde Barrister. Yes, this is one of the secrets to je pe ki so wi pe o fe se ayeye fun barista ni jona tori bi ta wa na ta ro amoyode ni orile je Nigeria yi na amo wi pe awon wisu won ma wa o de ma fun wa ni anfani lati si won leti be ni pe nkan bayi e roti ni lati se nkan bayi fun lagbaja nigba ta se ayeye na baba wa Ajimobi won wa nbe gbogbo àwọn olóyè olóyè àwọn olóyè olóyè ńláńlá nígboro ìbàdàn wọn wà nbẹ àwọn tó ń ṣe pẹlú ìjọba wọn wà nbẹ àwọn honorables wọn wà nbẹ ó dẹ jẹ ká fi ìyẹn sí wọn létí irun bàbá wa mú ìdí bello bẹẹ ni wọn sí wọn létí náà pé barista ò kì í ṣe èèyàn tó jẹ pé kínní tó rà sọ fún bàbá wa inú wọn dẹ sí wọn létí but mo mọ̀ pé nǹkan tó máa wà ní ọkàn gómìnà wa àgbà náà ni pé àwọn mọ̀ pé barista èèyàn ńlá ni ṣùgbọ́n ó dún àwọn pé àwọn ò ọ̀nà ẹ̀ kó tó di pé àwọn kúrò ní orí oyè òun ni wọ́n ṣe mú dá wa lójú pé fuji radio tí a béèrè fún àwọn máa lo agbára àwọn sódà ó máa lè jẹ́ pé ìyẹn náà àwọn ṣe but rírò ní tènìyàn ṣíṣe òun ni tọ́lọ́hún torí ẹ̀ la máa ń sọ pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láyé yìí àwa kọ́ la lẹ̀mí ara wa a lè ní ṣùgbọ́n mo mọ̀ pé bí bàbá yìí náà ṣe gbèrú ẹ̀ kọ́lọ́wọ́ bá ti kà ní ládá fún wọn kọ́lọ́wọ́ bá kó máa kí àwọn náà ní àlùjọ náà a sọ fún wọn ṣùgbọ́n èèyàn pàtàkì kan wà bẹ́ẹ̀ gbà náà tí wọ́n wá bẹ́ẹ̀ ni wọ́n wá síbẹ̀ gbà náà honorable Ademola Ige bẹ́ẹ̀ ni wọ́n wá síbẹ̀ nígbà náà wọn ò tiẹ̀ tí ì bá ìjọba tó wà lórí oyè nísìn wọn ò tiẹ̀ tí ì bá wọn ṣiṣẹ́ pọ̀ nígbà náà ṣùgbọ́n gbogbo ìgbà tí bá rí bàbá yìí honorable Ademola Ige mo máa ń bá wọn sọ mo máa ń bá wọn náà sọ torí mi ò fi dá èèyàn kan tí bá ní àǹfààní láti wà in the midst of any honorable in Oyo State that has been only wish ìbéèrè nǹkan tí mo máa ń bẹ̀ wọ́n fún pé wọ́n ti ẹ̀ ṣe fún mi I'm not after any contract I'm not after any pé bóyá owó kan something but nǹkan tí mo fẹ́ jẹ́ kí wọ́n ṣe leléyìí mo sọ fún bàbá wa yìí honorable Ademola Ige wọ́n dẹ̀ ni ó da náà pé tọ́lọ́ máa fún àwọn lágbára gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe lọ́dà olùdásílẹ̀ fuji fún barista àwọn máa make sure wípé àwọn bá wa kẹsẹ̀ bọ́ but wọ́n ní rírò ní tènìyàn ṣíṣe ní tọ́lọ́hún kò tọ́jọ́ kò tó ṣù ọlọ́run ọba ó fi wọ́n sípò ní inú ìjọba yìí wọ́n fi wọ́n ṣe SA culture and tourism mo dẹ̀ rántí pé bàbá wa yìí a máa ti jọ sọ̀rọ̀ yìí dáadáa ìgbà tọ́lọ́run dẹ̀ tún fẹ́ ṣe a tún lọ jẹ́ mo lọ jẹ amalaskai àwọn tó bá wà nígbàdàn máa mọ ibi tó ń jẹ́ amalaskai mo pàdé ẹ̀gbọ́n wa yìí pé ẹ sà
oro te so je mu ma so njo yen olorun ma ti se bayi e ma ti wa ni kini ki le le se fun wa lori nkan ti mo so won wo bayi pe o da na looto o da ti mo ti ran awon ni eti awon ma wa nkan se si inu mi de tu dupe at least won ti wa ni inu ijoba yi bayi o je nkan to je pe o dubo wa tinu ko pe na ni papa Alhaji Abbas Akinkunmi Obesere awon na pe mi fun kokokan a de lo sile won emi ati producer mo je ki won mo pe nkan kokokan wa ti mo ma nbere ni Oyo State inu mi a de dun eni to nba wa se kini won ti wa ni joba bayi e je ki a lo te ba le tele mi ka jo lo yoju si won ka ti e lo ki won for congratulatory visit a de lonjo na be ni a lo awon to ba ma follow page wa won ma ri wi pe a fi photo ta ya nbe ba fi sibe a de lo ba honorable Ademola Ije ni ojo ta nso yi lodu ta nso yi that was about last year won pe gbogbo awon honorable to matter to pe kini won pe wa de se meeting office won pe nkan ti e le se fun wa te de le se fun barista teyin na te ma ri wi pe e le regret e but won promise pe awon ma se gudugudu meje if awon to close mo governor won pe won wa ngba na won ti en se yeye pe otun ba eyin o ti e ki bere contract joro barista yi lo mo ni nkan ti mo gbe dani ti mo de promise baba yi na ni te ba le se won de ni awon ase be ni won awon ma se ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà a lot of things ń ṣẹlẹ̀ kó tó di pé àwọn jàǹdùkú tí wọ́n ń ṣe mọ́nàmọ́ náà ní Oyo State kò jẹ́ kí àwọn honorable ń gbà yẹn bí wọ́n á ṣe tákù wọn ló wà lọ́kàn wọn ẹ̀yìn ẹ̀ náà ni mo tún lọ bá honorable Yusuf ọmọ Tai Currency pé ó gbọ́dọ̀ ṣe kinní ni honorable Ige àwọn náà pé pe báwo la ṣe lè ṣe adorípọ̀ àṣẹ gbogbo ẹ̀ but at the end of the day káṣẹ́ àmá sọ̀rọ̀ jù ọpẹ́ òun ni ó já sí lọ́wọ́ ọlọ́run meanwhile báwo a ṣe ń ṣe ọ̀nà tí àwọn fúlmà náà mọ̀ àwọn náà ń tọ ọ̀nà tí wọ́n ní káró ṣọmọ́dì káròdì má sọ kídì kó ṣàtì má gbà òfo ni but a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé gbogbo nǹkan tí a ṣáà bẹ̀bẹ̀ fún ta ṣe kiri náà àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run wọ́n lè sọ pé téèyàn oore bá wà ní orí oyè tó bá ń jẹ́ àkóso ìgbéga ìgbéga ló máa wà káàkiri a fi eléyìí náà a fi dúpẹ́ lọ́wọ́ fúlmán president because àsìkò bàbá náà gbogbo nǹkan ọ̀tún ó ń ṣẹlẹ̀ ní agboolé fuji gbogbo píìsì tí ó ti lọ gbogbo ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní wá àdúpẹ́ o gidigidi gan lọ́wọ́ Alhaji Sikiru Ayinde ọmọ Sikiru Ayinde Alhaji Sikiru Agbola SK Sensation bẹ́ẹ̀ ni alias kò lọ títí tó jẹ́ ààrẹ fún gbogbo ẹgbẹ́ fúlmán ní tilé toko káàkiri gbogbo àgbáláyé adúpẹ́ lọ́wọ́ bàbá yìí gidi gan ni adúpẹ́ ẹṣẹ́ gidi gan àsìkò yìí ó ń tu gbogbo àwọn onífúji lára báyìí ọlọ́run ọba ò ní gbé yín kúrò níbẹ̀ báyìí ọlọ́run ọba ò ní payín fún wa thank you so much Alhaji adúpẹ́ adẹ̀fẹ́lẹ́ iná adúpẹ́ lọ́wọ́ bàbá wa gbogbo ìgbà tó bá ti ń gbọ́ nǹkan tó ní ṣe pẹ̀lú barista ni bàbá yìí máa ń sunkún ẹkún ayọ̀ ni wọ́n máa ń sun pé sọ lójú àwọn nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ sí barista gbogbo ìgbà wọ́n máa ń wà too emotional nípa ẹ̀ kí ọlọ́run ọba kó dẹ̀ bá wa dáwọ̀ náà sí àwọn náà ni bàbá wa ìyọ̀dá ṣàwàbà adúpẹ́ gidigidi gan ní ọwọ́ yín bàbá wa ìyọ̀dá ṣàwàbà thank you so much ọlọ́run ní ti gbà yín lọ́wọ́ wa báyìí ẹ máa bá wa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ nínú àwọn àgbà onífúji òun lẹwà báyìí àgbà yín adalẹ́ ẹ ní dàgbàyà gbogbo nǹkan tẹ́ ẹ ṣe sílẹ̀ ní dáadáa kó tó di wípé ọlọ́run ọba ẹ máa dàgbàdàgbà tó máa fi pè yín sọ́tọ̀ ẹ̀sọ́dọ̀ ọlọ́run ọba ò ní ìbàjẹ́ èṣù oníbáṣẹ́ ọwọ́ yín jẹ́ bàbá wa ìyọ̀dá sàábà adúpẹ́ lọ́wọ́ bàbá mẹ́tò ara àwọn tó jẹ́ wípé wọn ò fi ọmọ agbájé lọ láṣeré ibù nínú tábìlì tá a ṣe fún ọgọ́ ọ̀fíṣẹ́n ẹ máa mọ̀ wípé bàbá yìí ó nífẹ̀ẹ́ ààrẹ dr sikiru ayinde barista tọkàntọkàn
torí ẹ ni wọn lè ṣe ń tuntun èèyàn ní bábà ní sádòwòpọ̀ kí tiẹ̀ bàjẹ́ láyé àfẹ tó bá ní inú tó kàn ń ṣojú ayé tó dẹ̀ jẹ́ pé ó ń jùkọ̀ àṣetánì lẹ́yìn òun ló kù òun ló máa sọ pé òun bọ́ máa gbájẹ́ lọ láṣòwò òun ò jèrè ẹ̀ àdẹ̀lẹ̀ má fẹ́rù wọn náà kù bẹ́ẹ̀ ni àwọn èèyàn bàrísà náà ti sọ ó ní nínú gbogbo nǹkan tó lúwá dá sílé ayé ọmọ èèyàn ló burú jùlọ ṣùgbọ́n tá a bá rí àwọn èèyàn tó nífẹ̀ẹ́ tọkàntọkàn tó nífẹ̀ẹ́ ọmọ gbájẹ́ lọ lábi irú wa yìí a máa ń mọra wa bẹ́ẹ̀ ni irú wọn náà ni aláàjì rashidi ayíǹde mèrèǹgè bàbá yìí kò fi nǹkan tó ní í ṣe pẹ̀lú bàrísà kò fi ṣeré rí bẹ́ẹ̀ bá pé tó bá wà lójú oorun tó bá ti gbọ́ pé bàrísà ni wọ́n ń dá wa lóhùn níta bá pọ̀ wọ́n lẹ́ẹ̀kan wá dá wa lóhùn lẹ́ẹ̀mẹwàá ìwù níjọ thursday last thursday tí wọ́n rò pé wọ́n máa ṣe wọ́n dìídì àdìídì ká wọn mọ́ ọ́fíìsì àwọn tó gbowó eré wá fún wọn ni lówó tó jẹ́ pé lórúkọ tó fẹ́ sanwó eré fún bàbá yìí pé ìjọ thursday àwọn fẹ́ ṣe ìnáwó bàbá yìí sọ wípé unfortunately àwọn ò lè gbráyè ìjọ náà pé kọ́ máa gbé owó lọ pé because ìjọ náà ni wọ́n fẹ́ ṣe nǹkan fún ni wọ́n fẹ́ ọ̀nà ẹni tó dá iṣẹ́ táwọn ń ṣe sílẹ̀ ẹni tó dá iṣẹ́ táwọn ń jẹ sílẹ̀ tó ń ṣe ààrẹ dr sikiru ayíǹde barrister wọ́n ní kí wọ́n làwọn fẹ́ gba owó eré fún ìjọ yẹn táwọn máa sọ báwọn ń lọ sóde eré nígbà tí wọ́n fẹ́ ọ̀nà bàbá tó jẹ́ bàbá àwọn nínú eré nínú iṣẹ́ táwọn ń ṣe àwọn yẹn gan wà disappointed wọ́n lè dá owó náà padà but unfortunately àṣẹ ní ìjọ thursday yẹn eléré mélòó ló lè ṣerú ẹ̀ kì í ṣe pé wọ́n sọ fún wa nǹkan tá a fojú rí ni nígbà tí a lọ sí ọ́fíìsì bàbá náà ṣàṣà nínú àwọn eléré ló lè ṣe é ìyẹn lẹ́tún máa mọ̀ pé ìfẹ́ tí bàbá wa rashidi ayíǹde tí wọ́n ní sí ọmọ agbájẹ́ lọ́lá kì í ṣe ìfẹ́ ojú àmọ́ àwọn tó ní tí ó nífẹ̀ẹ́ barista nígbà tó wà níbẹ̀ nígbà tí ò sí níbẹ̀ mọ́ ẹ lè pè wọ́n sí nǹkan barista láyé kí wọ́n da yín lóhùn bó ṣe wà nínú olórin bẹ́ẹ̀ ló wà nínú àwọn ọ̀rẹ́ bó ṣe wà nínú àwọn ọ̀rẹ́ ló wà nínú àwọn alájọṣe àwọn tẹ́ẹ̀tì ẹ̀ lè bàrú kọ irú ẹ̀ sí ìyẹn ni wípé ojú ni wọ́n jẹ wọ́n ti bìlí pé ẹ̀jẹ̀ ti kú ẹ̀jẹ̀ ká dẹyin ẹ̀ nù wọ́n gbà wípé ijọ́ kan àwọn náà máa fi ojú kan máa gbájé lọ́lá kò sí ní tábà pè wọ́n tó bá ti fetí gbọ́ ọ̀rọ̀ barista bá a ṣe ń gbọ́ àwọn kan bá a ṣe ń rí àwọn olóríire tó jẹ́ pé wọ́n ń wo pé barista kò sí ní kò sí bẹ́ẹ̀ mọ́ ṣùgbọ́n bàbá àwọn ló jẹ́ bẹ́ẹ̀ náà la rí àwọn èèyàn míì tẹ́gbẹ́ta bá ti sọ̀rọ̀ barista báyìí sàkámàǹdé ni wọn ò ní dájú lòun mọ́ wọ́n bìlí pé barista ò sí bẹ́ẹ̀ mọ́ kí ló fẹ́ fi àwọn ṣe wọn ò ní dá wọn lò mọ́ ó wà nínú olórin ó wà nínú àwọn ọ̀rẹ́ ó wà nínú àwọn alájọṣe barista ó wà nínú ojúlùmọ̀ ó wà káàkiri káàkiri gbogbo àwọn tó jẹ́ pé ẹ̀tí ẹ̀ lè ẹ̀spẹ̀tì ṣùgbọ́n mo jẹ́rìí ayíǹde ògún òkú ọ̀run òsùn gbogbo wọn náà ọ̀pọ̀lọpọ̀ wọn ló fi ń jìyà ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń lo àdàbí fún ọ̀pọ̀lọpọ̀ wọn kò rójú wọn ò ráyè ẹ jẹ́ ká kàn ṣe ká ṣe rere gbogbo nǹkan tá à ń sọ yìí we are not using it to spite anybody nǹkan tẹ̀mí ò bá rí nípa ọ̀rọ̀ barista mi ò ní sọ tó bá jẹ́ pé mo dẹ̀ sọ náà kápò náà ló máa jẹ́ kí ní so many ọ̀tá so be it barista náà lọ́tà gbà tó wà láyé ṣùgbọ́n nǹkan tẹ̀mí mọ̀ ni pé ta bá ń sọ nínú torí inú kan a máa borí ọ̀tá torí kì í ṣe gbogbo èèyàn ló fẹ́ gbọ́ nǹkan rẹ nípa èèyàn wọn ò ní ṣe wọn ò dẹ̀ tún ní dunnú fún ẹni tó bá tún ń ṣe ní dáadáa bá a ṣe jókòó ìta sọ̀rọ̀ barista inú ọ̀pọ̀lọpọ̀ yẹn ò dùn ẹlòmíì àníṣòwò nìkan ni wọ́n tiẹ̀ ti sọ barista ń dọ́lọ́run àsọdọ́lọ́run ṣùgbọ́n nǹkan tí ọlọ́run ló wá sáyé tó dẹ̀ wà dáadáa òun ni à ń sọ tá a bá dẹ̀ ń sọ kàkà tẹ ẹ máa fojú burúkú wò wá ẹ máa múlò ń bẹ̀ ní kẹ máa kẹ́kọ̀ọ́ ń bẹ̀ torí pópẹ́ bóyá gbogbo wa náà la máa lọ la máa dìtàn nǹkan tó máa gbájẹ́ lọ láṣẹ sílẹ̀ òun ni à ń sọ yìí
e to ba se re a ma ni o se ta ba ti rasiri ayi de o ba se re nipa oro barista won o to bi fi se kankan ko so lori kankan to to owo ko so lori kankan to ni owo kankan to ti e le gbe furu mi yi iyan ni alhamdulillah ta ba so pe tori are bi pa ki won le ba ba ye ni emi o support barista tori owo o wa laye ko si laye mo to ba wa laye o se gogba omo mi wa gbo mo pa ni no daddy e to ni pe ka wa tun ma se fun yi talkless of pe nkan ti barista o ba de fi le fun mi lowo olori wo lo ni owo to be fun mi ko si bi won ba ti e ni owo to be fun mi bi won ba gbe 50 million fun mi se bi o ni natan bo pe boya ebi na lo ba barista ni talkless of pe opolopo gan ko wa ti e wa lowo to ti e fe gbe fun oludasile fuji bi members ba se ro ran kora wa jo yi ta n se nkan toro kobo ta n da si lori oro barista o san ju eyan kan ta gbe million sile lo fun wa ta ni le so ododo ta de ni le so otito ijo ti iru e ba ma sele ti eyan kan lori kan to ba ma ba imi against him nkan ti mo n so pa barista ki olohun oba ko mu mi sodo ojo na ti olori kan ba ro pe boya oun ni nkan kankan oju afefe ni mo ti n so yi to fe gbe fun mi pe da nkan ta ba fe je ko so oni ko so ki olohun oba ko pe mi sodo ojo na but anything ta ba so ooto oro ni Balaji Rashidi o ba se re a ma so mo so si mo ni opolopo olori wa to je pe oju ni won je won o je kini a le ma daru ko won sugbe eri okan o ma ma ba gbogbo won ja even ta wa fans won ko to ba ri wa to ba so fun won won mo because won o sere won o ri ona to tori e lo je pe ta ba n pere aja aja ma ma gbo ni te ba ro ko ruko barista ma ma wale o ma ma lo soke si ni gbogbo omi tẹ ẹ bá ti ẹrò rárá àtọ orí máa máa fọ yín lójoojúmọ ni tó ní gbogbo nǹkan ìkọkọ ní dáadáa tó máa gbájẹ lọ láti ṣe òun ni olùdásílẹ fújì wà fún láti máa tú síta láti máa tú àṣírí ẹ síta àdẹni dẹyìn kò kí ṣe báwa náà máa rí a lot of challenges even spiritually àárín wọ́n ń gbọ́wọ́ tó le ṣùgbọ́n ọlọ́run ọba ó ń jù wọ́n lọ ni àdàbí tí barista tó fi borí gbogbo àwọn ọ̀tẹ́ òun náà làwa náà ń lò tó bá tún wá lónìí olùdásílẹ̀ fújì á sọ nǹkan tó dá ń pa ẹ̀ á pẹ mọ́ra kò sẹ́ tí ò láṣìṣe ṣùgbọ́n tó bá wá ń sọ tó bá wá rò pé ò ní tún wá pé lórí ọ̀rọ̀ barista iṣẹ́ nǹkan tó máa máa bà inú jẹ́ lọ́lọ́ a máa ṣe fún ẹ àdàbí òun ló kù ìyẹn báyẹn a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ ṣe gidi gan ẹ jẹ́ ká tún dúpẹ́ lọ́wọ́ Alhaji Taye Adebisi Currency bàbá yìí wọ́n ní tẹ́yọ̀ bá ní àlùbáríkà gbogbo nǹkan tó bá ń jáde lára ẹ̀ àlùbáríkà náà ló máa ma jẹ́ òun lọ́lọ́run ṣe fún ní ọmọ alálùbáríkà tí wọ́n bá ń sọ pé ọlọ́run jẹ́ kí àtúbọ̀tán wá dáa ohun tó yẹ kó gbẹ̀yìn ní ilé ayé wa àtúbọ̀tán ń lò jáájú ká tó lọ àtúbọ̀tán ń lò jáájú tá a bá kú tán àtúbọ̀tán ń lò jáájú ká tó lọ àtúbọ̀tán ń lò jáájú tá a bá kú tán o. Ojú tẹ̀mí fẹ́ fi wò ó gbogbo ẹ̀yin abiamayé gbogbo ẹ̀yin bímọ tí ọlọ́run bá fún yín ní ọmọ àmọ́ ọmọ tó máa sin wá àmọ́ ọmọ tó jẹ́ kó máa gbé òkìkí wa ga ojú tẹ̀mí fi ń wò ó gbà tá a wà ní àsọ̀fàṣẹ ìjọ náà tí Alhaji Taye Currency ó jókòó ó ń wo ọmọ ẹ̀ báyìí níbi tí ọmọ ẹ̀ tó ti ń pàṣẹ bíìlì tó jẹ́ pé ó wà wétí fún gbogbo àgbáláyé luke tó ń wò ó mo rí ayọ̀ ìdùnnú
pride mo ri ni oju baba na nigba ti omo e to gbe dani to bere si analyze a lot nipa re Dr. Sikiru Ayinde Barrister ta we yan patewo to de ri pe loju aye ohun omo ohun se daada sugbon to ba je pe o ti mu oyun na ni ojo si o ti so fun iya e pe lo se danu omo yen o ni je ogun e ni eni yi e wa wo ona ti Olorun oba ni inu koko dudu ni eko fufu ti jade ko si nkan ti taye currency to le e ba achieve in his lifetime to ju achievement yen lo pe ni oju aye ohun omo ohun wa ni house ko ti e ki tun wa se oloye yepere deputy chief whip ni Oyo State House of Assembly baba na de wa nbe omo e wa nse o wa pass bill to je pe o dun mo gbogbo agbala aye nu iwuri ni adupe gidigidi lowo alaji taye currency idunu ti Olorun oba to fi si ile aye baba yi ko ni gba lowo e omo na Olorun oba o ni gba lagbara Olorun ni oju emi e a di a lo fun rep a lo fun senate a di governor ni agbara Olorun olala olawa la kuata ila bilai la ilazi alaji taye currency on behalf of all the barrister fans all over the world on behalf of Oludasile Fuji personally we say thank you to you for giving us Omalalu Barika for giving us Omota Abasoro to gbo for not because to ba fi sentiment sinu e pe ma pass bi ma ti ever ti e read the bill yin at all won ajo so ni omo ma gboro si baba e lenu sugbon baba yi o so o du oti pe to to ni en to da nkan ta nje sile leleyi baba wa ni ton ba so pe ko sese omo na de se we thank you so much alaji tai currency Olorun oba ko ni ti igba lowo wa bayi Olorun oba wa ni so wi pe tori pon da fomo yin ko wa gba ogo ti Olorun oba o ni gba be yin se nda te nda yi to go yen lo soke be na lo gbo mo yin mama lo soke ola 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 wala kuata ila bilai la ilazim thanks so so much alaji tai currency ta de tu dupe gidi gidi go ni lowo are mo fuji are mo fuji are mo kafata be ni adupe gidi gidi go ni o lowo are mo fuji are mo taye muri tonda be ni muri tonda adupe gidi gidi go ni lowo muri tonda thanks so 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 much my dear brother ohun na o wa njo na gbogbo pon ti e se nsoro gan o wa touchy gidi gidi gan lo wo pe baba yi ni Olorun oba lo se ore toto eleyi fun adupe lowo yi gidi gan ni o alagba muri tonda muri tonda thanks so much adefele na dupe lowo baba wa na ta le pe ni last man standing Olorun oba ko ma ti gba baba na ni owo wa tori ni anything barrister awon la le pe ni last man standing baba na de ni yi won duo won oro pe ngba to ga awon lo ton ka won kan ma wo pe kini anything don fe se pa barrister baba e ma de be ni sa awon na ni e da da yo odo yemi adupe gidi gidi gan ni owo yin adupe gidi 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 gan ni o agbayin ma dalẹ ninu alaafia Olorun oba o ma fi emi gugun e ma ba wa jina pẹpẹpẹpẹpẹ Olorun ni ti gba yin bayi ni owo wa and dupe gbogbo barista fans all over the world ni won dupe lowo yin o baba wa Elda Dayo Ode Yemi alias Ijogbo Ose nikan fa baba Tolulope e se gidi gan ni o daddy adupe lowo yin gidi gidi gan ni o e je ki a tun wa fi eleyi mo fe dupe lowo
aṣiwaju wa kafata aṣiwaju gbogbo wa bẹ́ẹ̀ ni Alhaji Ademola Adesigbi Ademola Ismail Adesigbi wọ́n ní èèyàn ò lè ṣe kí a lè bára wa ṣe ká bá ṣẹra wa a máa parí ẹ̀ ni. Bó tiẹ̀ jẹ́ pé nú àwọn kan ò dùn sí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìjà ìfẹ́ òun náà ni kò lè má wáyé. Adúpẹ́ lọ́wọ́ yín my dear ẹ̀gbọ́n Ọlọ́run ọba kò ní tí ì gbà yín lọ́wọ́ mi báyìí. Ọlọ́run ní gbà wá lọ́wọ́ ara wa. Ọ̀rọ̀ barista yìí àjọ máa ṣe àjọ máa pẹ́ nínú ẹ̀ ni. Àwọn èèyàn lè bá wá kán máa sọ kí ní pé pípẹ́ ìgbà tẹ́yọ̀ bá ti mọ̀ gẹ́gẹ́ bí orí tẹ́mi kọ fún yín tí mò ń kọ fún yín tẹ́yìn náà dẹ̀ rí mo ní ká sì máa wò gbẹ̀yìn ọ̀rọ̀ àmọ́ bí ọ̀tẹ́ gbé ti wá ìfura lògùn ọ̀rọ̀ àdákẹ́dákẹ́ lọ́ba aláwùsá ti mì kì í gbẹ́bí fàálà rẹ̀ kì í dáré fẹ́ẹ́ lẹ̀bí lọ́jọ́ kọjọ́ yá inú mi dùn gidigidi gan ni ẹ ṣe gan ni ẹ̀gbọ́n mi ten so much Ọlọ́run ọba ó máa mú igúnlẹ̀ láyọ̀ àtàlàáfíà ìfẹ́ tí a jọ ní orí ọmọ agbájẹ́ lọ láyìí Ọlọ́run ọba ò ní paná ìfẹ́ náà àwọn èèyàn bí èṣù àwọn èṣù bí èèyàn wọn ò ní ráyè láàrin wa bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni Alhaji Ismail Ademola Adesigbi aṣíwájú káfàtà. Mo fi eléyìí náà mo fi lọ sí ọ̀dọ̀ our own stars bẹ́ẹ̀ ni a lọ sí ọ̀dọ̀ wọn ṣéèkì wa nínú wa Alhaji Lukman Badru ẹ ṣe gidigidi gan ni o adúpẹ́ lọ́wọ́ isa ẹ kú ìfẹ́ ẹ kú ìdìde ẹ kú aṣojú ṣẹ́yìn lórí ọmọ agbájẹ́lọ́lá Ọlọ́run ọba tó fi ìfẹ́ tó fi kó gbogbo wa pọ̀ kò ní fi ìbínú ẹ̀ kò ní fi dàwárú ọlá aláwọ̀lá wàlá kùwátá ilá bílá ilẹ̀ ìlàzé ó dẹ̀ fi eléyìí náà mo fi kí olóyè wa bẹ́ẹ̀ ni olóyè tí wọ́n tún wá jẹ́ bá ròyìn olóyè káfàtà ọ̀rẹ́ gbogbo ọba ìlú olóyè túndé búsàárì pokiyísà ẹ ṣe gidigidi gan ni ẹ ṣe gan ni sà ẹ kú ìfẹ́ ọmọ agbájẹ́lọ́lá Ọlọ́run ọba tó ń fún yín ní ọpọlọ Ọlọ́run ò ní gba ọpọlọ náà you are one of our pride bẹ́ẹ̀ ni you are one of our pride ẹ ṣe gidigidi gan ni o olóyè túndé búsàárì ẹ ṣe gan we thank you so much. Mo wá fi eléyìí mo lọ sí ọ̀dọ̀ my dear brother ó dúró tán ni ó ti dé láti ijọ́ Friday lórí ọ̀rọ̀ barista yìí ó fi gbogbo iṣẹ́ tó ń ṣe sílẹ̀ ó ní no wọn ò lè fẹ́ ṣe irú nǹkan báyìí fún barista kó má wà ńbẹ̀ ó dẹ̀ fi gbogbo ẹ̀ sílẹ̀ tó fi dé GIB Alhaji Lọ́la Ibrahim Ganiyu GIB concept gbogbo nǹkan tọ́lọ́run tó fún òun ló fi ń ṣe nǹkan lórí ọmọ agbájẹ́ lọ́lá thanks so much my dear brother thanks adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run ọba ò ní fi ìbínú ẹ̀ kò ní fi tú wa ká mo dúpẹ́ gidigidi gan ni GIB entertainment thank you adẹ̀fẹ́lẹ́ yìí náà a fi lọ sí orí sẹ́ríkì Káyọ̀dé ẹni tí Ọlọ́run ọba tó gbé ọpọlọ fún gbogbo nǹkan tí ẹni yìí tó bá ń touch ó máa ń jásó ó máa ń jásó pẹ́ ni ọpọlọpọ̀ ọpọlọ náà ló fi gbé bù kalẹ̀ àyíǹde barista legacy club orúkọ tébù ò bá parẹ́ orúkọ Káyọ̀dé sẹ́ríkì ò lè parẹ́ nínú anything barista because ó wà ní ara àwọn tó jẹ́ wípé ó fi kinní yìí lé wa lọ́wọ́ pé we should be celebrating this man ó dẹ̀ lò ó gbogbo agbára tí Ọlọ́run ọba fún gbogbo ẹ̀ pátápátá òun ni ó lò thank so much my dear brother ní ilé Olúyọ̀lé Sẹ́ríkì Adéjúmọ̀ thank so much a kí gbogbo àwọn èèyàn lọ́tún lọ́sì káàkiri Mr. Muniru Ọládéṣọ̀lá thank so much bàbá yìí náà ó ṣe pati ẹ̀ náà ẹ máa bá wa click love and light ẹjọ́ bàbá yìí náà ṣe tiẹ̀ náà gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú barista he has always been there Mr. Muniru Ọláide Ṣọ̀lá alàgbà Azan Onífádé àkí gbogbo yín o professor from United States of America professor Saheed Aderintọ ẹ káàbọ̀ sí orí ètò
adupe ni owo yin gidigidi gan pe anything barrister eyin na e ko yen kere rara to e se gidigan ni o professor Said Aderito mo de ki gbogbo awon crew apatapata gbogbo awon members gbogbo awon members patapata patapata londa olugasile fuji e ko le ma wo otunba awon kan wa awon irobi to njo Benny, when we are talking about Oludasile Fuji, Oludasile Fuji is an organization and we have so many staffs under the umbrella of Oludasile Fuji and near our media team. Benny, Emma Rama don't post in call, sorry YouTube, wa, sorry Kini, Ebi Ko, Ebi Obo. I want no more, but I'm sorry, what I'm bet. I want now one cut one vote, one watch out, foot one cut. Because EBT Oludasile Fuji in law. Àwọn èèyàn lè má rí ṣùgbọ́n ó ju ibi tí àwọn èèyàn ń rò lọ olùdásílẹ̀ fuji ti di a kind of a lè pè ní establishment wẹ́n pé a lot of people too ló ń gba sálárì lọ́ndà ẹ̀ a ní media team a ní àwọn team tó wà lọ́ndà producer a ní a lot of them tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ lọ́ndà olùdásílẹ̀ fuji táwọn náà dẹ̀ ń dúpẹ́ tó jẹ́ pé wọ́n dẹ̀ ń rí pé barista ó tún fi òun ló tún fi oúnjẹ táwọn tún jẹ lé àwọn lọ́wọ́ a dúpẹ́ lọ́wọ́ yìí kan ní gbogbo crew members wa lọ́ndà olùdásílẹ̀ fuji all the media crew all the crew under the producer a kí gbogbo yín pátápátá gan ni o ẹ ṣe gidi gan ni thanks so so much mo dẹ̀ kí ìyá mi yìí Kerem Lee ambassador ọmọkẹ́ àyìndé ìyá yìí ọ̀rọ̀ wọn mi ò mọ ibi tí àwọn àti barista tí wọ́n ti ẹ̀tíjọ́ tó wọ́n nífẹ̀ẹ́ barista bí ẹyin ojú ni gbogbo nǹkan tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣe lórí barista ìyá yìí bọ́n ṣe jẹ́ èèyàn pàtàkì tó ambassador tí ò rẹ̀ kì í ṣe kékeré wọ́n máa ń pátì ni wọ́n máa ń wà ńbẹ̀ ẹ pè wọ́n o ẹ pè wọ́n o wọ́n gbọ́dọ̀ wà ńbẹ̀ wọ́n á dẹ̀ tún náwó wọ́n á tún nọ́ra ìyẹn ni pé ìfẹ́ gidi gidigidi ambassador ọmọkẹ́ àyìndé Kerem Lee thanks so so much a dúpẹ́ mo dẹ̀ fẹ́ lẹ́yìn náà mo fi dúpẹ́ lọ́wọ́ my dear sister bàrí tó ti dé bẹ́ẹ̀ ni bàrí tó ti dé thanks so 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 much mo dúpẹ́ gidigidi gan ni o because kán bá sọ pé àwọn tá à ń rí a lè má sọ ó ní àníṣọ́ kákú síbẹ̀ ẹni tá a bá rí náà ni a rí thanks so much you have always been part of us and we really appreciate you ọlọ́mọ abáwa gbọ́wọ́ ẹ sókè jù báyìí lọ dáadáa gbogbo nǹkan tó bá fi ọwọ́ sí lágbára ọlọ́run ọwọ́ ẹ máa máa ó máa máa ire ló máa já sí wàá dàgbà dàgbà wàá ju pọ́pì ẹ lọ ààrẹ dr sikra ìdèbà àdìsá wàá dàgbà dàgbà wàá ju ìyá èkó lọ ìyẹn àṣàbí mọ̀dínọ́tù thanks my dear sister mo dẹ̀ tún wá fẹ́lẹ́ ìdúpẹ́ lọ́wọ́ blood tèmi my dear brother ẹni tó jẹ́ wípé bàbá pè lẹ́ẹ̀kan ó ń dá wa lóhùn ní gbaigba honourable samsidin àyìndé barista ìwọ náà ni agbára ọlọ́run wàá dé ipò alàgbà gbogbo nǹkan tí ò ń nawọ́ sí ní ọyọ state pátápátá ọlọ́run abami ṣe fún ẹ adúpẹ́ gidigidi gan ní ọwọ́ ẹ adúpẹ́ gbogbo nǹkan tá a bá sọ wípé anything barista is always ready ó paṣẹ́ tì ní tó wẹ́pọ̀ náà yé mi gan pé nǹkan tó fẹ́ ṣe nǹkan tó wá fẹ́ ṣe nǹkan tó pa ti nǹkan tó wà important ni but kò lè gbọ́rọ̀ pa bàbá ẹ̀ láyé ó ń sáré bọ̀ ní gidigidigidi a dúpẹ́ lọ́wọ́ ẹ gidi gan ni o samsidin thanks so much samsidin ọlátúndé àyìndé barista mo dẹ̀ fẹ́lẹ́ iná dúpẹ́ lọ́wọ́ bàbá kékeré bẹ́ẹ̀ ni moruf adisa balógun mo dúpẹ́ lọ́wọ́ yí gidigidi gan ni my dear brother tẹ́ ẹ̀ dáadáa wa tó jẹ́ pé ẹ̀ ń bá wa ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ bàbá yìí bó ti ẹ̀ jẹ́ pé barista ti gbogbo wa ni bẹ́ẹ̀ ni ti gbogbo wa ni he is not even as the kò wá tá sí ẹbí kan ló ní barista is a public irin fún gbogbo àgbáláyé ni bàbá gbogbo wa ni bàbá èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà ni àjọ níní but gbogbo wa tá a bá pè yín lẹ́ẹ̀kan ẹ máa ń dáhùn ní ẹ̀mẹ̀wá mo dẹ̀ wá fi eléyìí náà special thanks sí gbogbo ẹbí barista gbogbo ẹbí balógun látòrí lórí ẹbí alhaji rasak balógun tó fi dé gbogbo àwọn ìyàwó pátápátá gbogbo ẹbí balógun a dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni o
pride ni baba yi je fun yin be ni adeba yin yo adupe gidigidi gan ni olohun ni gba wa lowo ara wa olohun ni pa kankan ninu yin olohun de ni pa wa na loju yin e se gidigan lati bi to ti bere ati bi to de duro e se gidigidi gan ni o.